Ní ọ̀sẹ̀ tó kọjá mo sọ̀rọ̀ lórí àṣírí àdúrà gbígbà àwọn ohun tá ó ṣe tá ó fi tí àdúrà wa yóò fi ṣe ìtẹ́wọ́gbà gbogbo ẹ̀ lásọ. Mo sọ̀rọ̀ nípa ọpẹ́, mo sọ̀rọ̀ nípa ìwà mímọ́, mo sọ̀rọ̀ nípa ìgbàgbọ́, mo sọ̀rọ̀ nípa ìrètí. Pẹ̀lú àṣẹ Olódùmarè ní ọ̀sẹ̀ tá a wà yìí, mo fẹ́ sọ̀rọ̀ lórí àṣírí ìdìde ní gbogbo láti Monday títí di ọjọ́ Friday láàárọ̀ láago mẹ́fà àbọ̀, lálẹ́ láago méje àbọ̀, má mi sí ẹ̀. Ohun tí a máa gbé yẹ̀wò nìyí, àwọn àdúrà tá a lè máa gbà nìyẹn. Lórúkọ Jésù, ó lè máa dá fún ẹ. Jésù Olúwa wa, Ọlọ́run máa ṣe é, orúkọ Jésù, à ń lọ lórúkọ Ọlọ́run Ísírẹ́lì láti ṣẹ́gun ẹṣẹ́ àtaìṣòdodo, kìí ṣe tiwa ṣùgbọ́n tirẹ̀ nìyẹn. Fún gbálà àti ṣẹ́gun tá a fẹ́ jẹ́ra, ṣẹ́gun ni wà nípa ẹ̀jẹ̀ Jésù. Bàbá fún wa ní ṣẹ́gun nípa ẹ̀jẹ̀ Jésù. Ẹni tá a pa fẹ́ lẹ́ṣẹ́ sí bẹ́ ó wá òjọba àwàjò aṣẹ́gun lọ. Orúkọ Jésù, Ọlọ́run gba ọpẹ́ wa, Ọlọ́run gba ẹ̀yìn wa. Jésù Olúwa wa, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ọmọ Ọlọ́run tí ẹ̀ ń tẹ̀lé wa, ṣùgbọ́n a kìí ráyè gbàdúrà tó lórí òkè yìí o nínú tẹlifíṣàn. Kí n tó tẹ̀síwájú láàárọ̀ yìí, mo fi Ọlọ́run bẹ̀ ọ́ kọ déètì yìí sílẹ̀. August 19, 2021, àkànṣe àdúrà kan bọ̀, ó máa mi gbogbo Houston, 12719 Bisonet Street, Houston, Texas. Àdúrà yẹn máa le gan, mo rọ̀ ẹ́ lórúkọ Ọlọ́run Bàbá, lórúkọ Ọlọ́run ọmọ, lórúkọ Ọlọ́run ẹ̀mí mímọ́, ẹ má mi sí àdúrà yẹn. Ó máa ní agbára gidigidigidigidi gan. Ẹjẹ́ àjọ ṣe lórúkọ Jésù, ojú ò dẹ̀ ní tiwa. Àwọn tó wá sí tòṣù tó kọjá, wọ́n jẹ́rìí ságbára Ọlọ́run. Bẹ́ẹ̀ni, orúkọ Jésù, àìkú ni Ọlọ́run Bàbá mi, Ọlọ́run Jósẹ́fù Babalọ́lá. Àìkú ni Ọlọ́run Bàbá mi, Ọlọ́run Sámsoni Akandélẹ́dẹ. Àìkú ni Ọlọ́run Bàbá mi,
Olorun Joseph Baba Lola Ai kuni Olorun Baba mi o Olorun Samson Akadelede Jesu Oluwa wa Ai ni mo ko di adeleke gege mo ni ka sataria Ashiri didi ekeji Bene Akoko ana mo ni je ko Oluwa dari e Ohun ti mo fe so le lori leni ashiri keji niyan o Mo so ro ninu iwe Luke ori kankandilogun ese ketala Ei kali mo so tali aba All I have It is given to me by the Lord. All I have, eli neke tene mokulia, ekeli neke polima aige libe gegebo. It is given to me by the Lord. Ese ketam. Luke 19 verse 13. Osi, pe awon omo odore, mewa, O fi mi na mewa fun won O si wi fun won pe e ma show titi emi o fi de A fe gbadu e ma show titi emi o fi de O si wi fun awon omo odo re wi pe egba o e ma sowo titi emi o fi de kokoro keji ti mo fe ko mo to ba fe dide laye everything you have does not belongs to you belongs to God owo to ni iwo kan lo ni o You are just a custodian. It belongs to God. Akoko to ni, it belongs to God. Ogbo to ni, it belongs to God. Omo to ni, it belongs to God. Ile to ka, eko to ka. Everything you have, even the car you have, belongs to God. Anybody that wants to be great, Anybody that want to succeed ogbodo mo wi pe ohun ko ohun ti olorun ba fi fun e ki se ti e ton ai ni makaba ti olorun ni all I have it is given to me by the lord all I have it is given to me by the lord hallelujah Business to niye, mommy. I wrote it in my notes here. I said every business of the saint is God's business. Occupy, do business with it till I come. Remember that talent does not belong to them. It is God that gave them the talent. Ohun to niye, that treasure you have, isura to niye, Olorun lo fun e lomo. Awon opo wa church le ni omo mi. Opo wa church le ni ise mi, Olorun lo fun e ise yen. You are so engaged, you don't have time for that God, the owner of the job. Oh, that job project is too much. Me Olorun, I will tithe, I can't pay my tithe. I can't contribute to this ministry. He's not my church. God gives you that money. Anything you have, don't ascribe it to yourself. If you post to own anything with your capacity, you will lose it. But when you have a mentality that everything I have belongs to God, you will be conscious. You will not misbehave. You will not be proud. What am I saying? The secret of greatness, the secret of success, the secret of elevation, the secret of financial turnaround. Ni wi pe
O gbọdọ gbagbọ pe you must know that whatsoever you have, in any condition you have, whether you are big, whether you are small, whether you are wealthy, no matter what, it is not your own. That is the first fundamental principle of success. Mommy, lóòótọ́ ń kọ́lé o, Ọlọ́run ló nílé yẹn. Lóòótọ́ ni Ọlọ́run until you are conscious of that. Mo fẹ́ kó gbàdúrà bí tó dé yẹn. Ọ̀pọ̀ ló ń gbéraga lẹ́ni, oh, I am PhD. God gives you that talent. That certificate is a talent. Oh, kí ló dé èmi nìkan ni? Yes, Ọlọ́run fi fún ẹ ni. Ẹ jọmọ mi, ẹ má jẹ àwọn ayémáyà. Ìdí nìyẹn tó bá kú, tí mo bá sùn, tá a bá padà sọ́dọ̀ Olúwa, kò sí tó mú wa o, kò sí tó máa mú lọ. Kò sí ẹni tó, ó ní bí mo ṣe náwó tó, ẹjọ́ tí bá ti kú o, ẹ sinmi pẹ̀lú owó mi, it's not possible. Mo ń sọ̀rọ̀ nípa àṣírí ìdílé. Ìdí nìyẹn tó bá, if you believe that it is God that owns everything, you take instruction from him. You give money to him. You give your wealth to him. A ti ń sọ̀rọ̀ Olúwa ẹjọ́ a nílò kí iṣẹ́ yìí gbinlẹ̀ sí. Ó yẹ kó wà lára àwọn tí ó máa gbéṣẹ́ yìí lárugẹ pé bàbá ìwọlẹ̀ rí kan lórúkọ èmi àti ìdílé mi lóṣooṣù, a máa fún yín iye báyìí kó máa gbinlẹ̀ sí, kó iṣẹ́ Ọlọ́run máa tẹ̀síwájú sí. And God can touch you and say, okay, carry it for this month. We are not raising fund. But it's a fundamental truth of success. A fẹ́ gbàdúrà. Ọlọ́run kí ló fi fún mi tí mo wà máyà bíi tèmi. Ọlọ́run kí ipò wo ló fi mí sí tí mo rò pé agbára mi ló débẹ̀. Oh, mọ́mí ẹ̀dí ẹ̀lí màkàrà. Agbára mi kọ́. Mo ń bẹ́ nìkan sí, ó ní Adádi, I'm busy now, I travel all around. Mo sọ fún pé èṣù ló mú ẹ o. Anything that is taking you away from God is the devil in disguise. Anything that is taking you away from God is the devil in disguise. Hey, mo fẹ́ kó pe orúkọ Jésù. Ọlọ́run, níbo ni mo ti gba ohun tó fún mi bí ìpè tèmi ni? Olúwa gbà mẹ́. Ọ̀pọ̀lọpọ̀ wa la jẹ́jẹ́, when I get over sí, I will serve God as if I've never served him before. I will serve him as if I've never served him before. Ṣùgbọ́n, ayé náà máa kú nígbà kan sáyà. Nígbà tí ẹ dé sí, ẹ gbàgbé ọ̀nà yẹn. Mo fẹ́ kó pe orúkọ Jésù níbi tó dẹ̀yẹn. Mo fẹ́ kó pe orúkọ Jésù tó bá rẹni tó wọ̀ ní òyìnbó tó ń gbéraga ó gbàgbé ibi tó ti ń bọ̀ ni. Nígbà mìíràn tí bá kúnlẹ̀ mo máa ń dúpẹ́, Olúwa kọ kí ni màá ṣe. Níbi táwọn aláṣẹ gbé mi lọ kí n lọ pásítọ̀, mọ́mì, dádì, mọ́tò ò débẹ̀. Mo fẹ́ kó gbàdúrà ẹ pe orúkọ Jésù. Olúwa gbà mí lẹ́nu lọ́wọ́ ẹran ara ìjọra ẹni lójú. Olúwa jọ, because kéèyàn tó lè dẹni gíga, you must humble yourself. God resists the pride and give grace unto the humble. Oh, àkókò mi ò tún ti lọ. Lọ́la màá tún tẹ̀síwájú lórí ẹ̀. Ẹ má gbàgbé 12719 Bisola Street, Houston, Texas. Zip code 77099. Lágbára Ọlọ́run Olódùmarè. Ẹ kọ déètì yẹn lẹ̀ on the 19th. On the 20 or the 21 of August. Oh, ma ni agbara gan. Ma ni agbara gidigidi gan. Ma ni agbara. Mo lo ma ni agbara. Mo ma se ipade kan ni Sunday keji. Lagbara Olorun. Ni Sunday keji ninu osu August. Ipada ba tori oke ni. Second Sunday in August, ma sọ déètì ẹ̀ látọ̀la lọ, ìpadàbọ̀ látorí òkè. Torí lọ́sẹ̀ yìí pẹ̀ lórí ọ̀fẹ́ Ọlọ́run, mo máa bá Ọlọ́run wọ̀já káàdì lórí òkè fún ọjọ́ méje sí ọjọ́ mẹ́jọ. Tí n bá dẹ̀ tí ń bọ̀ látorí òkè,
mo bo ni church ni loruko Jesu o ma da fun e wa de ri ba ti se wa rona gbe gba o e ma miss e be loluwa wi mo mi da po mo wa gbogbo ojo Sunday isin Yoruba ma be la go mewa be ni telede oyibo 8:30 by the grace of God to 10 ni awon arin ose njo Thursday ago mesan sago mejila wakati wole ri kan be ni njo Friday iṣẹ́ ọ̀rọ̀ ago mẹ́wàá sí ago méjìlá ó dẹ̀ máa dá fún yín tó bá fẹ́ kí n gbà níyànjú ẹ rí àwọn nọ́mbà wa yẹn ẹ ó dẹ̀ ṣe rere o ẹ̀yin lẹ̀rí kan ẹ̀yin lẹ̀rí kan God bless you.